c'est moi qui pense, je le dis à la radiateur ici. Mais, et j'ai dit à la radiateur, mais j'ai pris au fond pour moi, il a l'ouïe. Au bout d'un bain, au fond pour moi, il a l'ouïe, il boule au pain, il a. Il n'en a pas. Mais, tu vois, on va voir les arrières, tu es chez tout. Tu as la vie pour la raille, le sera ici. Qui sait qu'on va pas dire, je peux le lire à la Aimé, Antigne, Madame Taïne, Agoulo, Baba, pas de garder les larmes. Chambo, Madame Adibi, au Kéroé, Aaron, Bakoda, la maman, deux sont voyés, oui. Ah, non, mon énergie, non, à fond, t'es ma baille. Madame Taïne, bon, quata, quata, y a des chips pour les mots, mais Baba, on ne l'a pas fait, ok. Pardon, il y a des larmes, non, ma fond, ok. À moi, et bien, non, ma fond, ok. Mais tu vas m'en couper, t'as des noms, t'as des noms, Bakoda, moi. Ça va laisser mon boulot tourner, la bâtie court. La bâtie mon boulot est dans le poteau d'aller. Tu dis gâteau panne. Tout le monde est là, ou lui, il est belle. Tu vas dire, on va faire un coup. Tu vas dire gâteau panne. Non, mais on court. Tania est l'homme au boulot. Tania est bon magadji. On connaît la maman, il va au boulot, l'eau après lui, mais là, c'est pour lui. Et bien, Aruna, Aïla. Omo nu bibi waidi ayila omo wura bi mo se njaye ori mi o bi mo se njaye ori mi o nba wo ta mi ni oluwa oba tun bi wa ga o eni ba so pe o pita o ni to wa bi mo ku la so omo bibi ayila omo wura ni be sa kini no ba ti emi ni number 7 7 ikeje Ikeji. Qui le roule comme un gongon? Waidi, le roule comme un gongon. Son nom est Aïla. Son nom est Aïla. Ben. Aïla, Waidi. Waidi. Qui le roule comme un gongon? Il le roule comme un gongon. Il y a un gongon qui est comme un gongon. Baba, on dit Yusuf. Mais, il dit, on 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 We have only long chapter on the classic of Kosha Jambe. So, come up, what you are. Oma Ura knew. But the one that be good at the February, you know, Oma Ura tea, obviously, Oma Ura, you know, what they do. You know, if you know, why la, Oma Ura, why it is, Oma Yusuf. You know, who would have I? Oma, where I was soon, you who allowed you. Dori wi pe won ati manager e won do wa so clash de la ni won ati manager e loja so alaji de won manager alaji de ti odede njo e won so so do iyawo oko inu won mo se alaji lo wa pe baba pe eni ti e won wa o bi bye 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 ni o wa o so balaji se gbera ni e o ba dibe dagbo ya obi mi jina wa nbe obire ton ton ti u se keta won alaji wa ma dagba bayi won mi uju eri but bayi won le gini gini ti mu bayi wa bayi se mo pe won wa nbi bayi won de mo ti to le se mo o ko mu won ti lowo ti to mu ye o ko da lu alaji loju mi bi ta alaji je fi owo nu oju eni ye be ti o ko wa wa ni arin ye ti o se tu je pe o fo gbo mo ila lori gbo do ba ni o fo gbo mo ila lori pe igbono pa ila iro na pa be ndu do wa la re ara won o pa alaji baba kan so pe gba ta won we baba yin mo ba go lori won iro na pa eh baba la ro na pa to ba lo pe baba la ro eni mi ni mo so be emi na mi o kere ju o be mo di mo sa to mo pe baba to bi mi le be du go yan yi ko yi anybody to to palaji to ko se bi ni pe bayomi lo pa won ni o titi bayomi da si alaji loju la ra so pe emi lo do ti lu o ton da alaji ti ko problem yen ni bi se ko fo ko mo lori o do ti lu won ko le di sa lo o je do ti lu won bayi da alaji fi yo owo nu oju o di sa lo nti e to se le ni e ko fo ko mo e duro ṣe ìgbà tí báyìí lù wá dọtí lù wọn lójú yẹn lọ fi gbé wọn lọ spiritual ni. bẹẹni
bo to ba jo ti lo danu won ton fo ko mo ki lo fe do hospital be e mo pe ohun ti mo so ile ni sin awon to ba gbo le lati yi won pe o ni nkankan to wa laarin o to mi se be atada ti de ti de ti de ti de kola de jojo yi to tun wa gbe wa lote yi o ni agbara o o ti se be ri o ko gbogbo agba lo si ori oke olumo ore to olorun a se feyin olodufe to kasnati a to a lo layo abo layo yi to tun wa gbe wa lote yi o ni o fe ko gbogbo agbalagba arugo lo si swimming pool ah ilé ìtún máa dùn máa lárinrin o ẹ wá kẹ darapọ̀ mọ́ wa kẹ jẹ́ ká lọ kasnati gẹ́gẹ́ bí ìse rẹ̀ kasnati sugar ẹ má gbàgbé o lọ́tẹ̀ yìí sobe pool ló máa kó wa lọ àjọmọdé bẹ́ẹ̀. Ẹ̀bọ bá ti yá o ti. Láàjì kankan wà ní ara láàjì òun ló fi òun ló ṣe òun ló lù fún ara ẹ tó fi jẹ pé wọn kú ìṣẹ́jẹ́ báyọ̀ mi fọ́gbọ́n mọ́ lórí rárá. Ẹni tó ń sọ wọn pé òun ló ń yọ ọmọ lórí àyìnlá irọ́ ló ń pa irọ́ ló ń pa kódà kan pàtàkì bá lájì ìdílé àgbẹ̀sí tó gbọ́n kò tí ẹ̀sìn máàkì kan ṣe lórí àyìnlá rárá títọ́ fi sí bẹ́ẹ̀t ẹ̀jẹ̀ ń jáde lára àwọn bẹ́ẹ̀t ẹ̀jẹ̀ tó ń jáde yẹn imú àtẹnu ni ẹ̀jẹ̀ tí ń jáde kì í ṣe orí rárá. Nígbà tí bàbá yín wà láyé bí àwọn olórin wo ni wọ́n jọ ń lò bà lásìkò yẹn tẹ̀yìn ọ̀pọ̀ olówó yọ ẹ ṣáka agbada owó wọn ṣàpọ̀ wọn tó bí márùn ṣá tọjọ wa kọ́ ti ṣáájú àyìnlá àwọn ọkọ rẹ rárá pálọ̀ ìlọ́gbọ̀n ni ìdálàjì ń lù sí yàrá wọn nìyẹn bẹ̀tẹ̀ àwọn ìyàwó wọn wọn fún wọn ní yàrá kọ̀ọ̀kan lójoojú bẹ́ẹ̀ni. Sọ́nà sí ìwé ìbò yẹn. Ọ̀lọ́ ọ̀lọ́ ó kọ̀ọ̀sẹ̀ méjì wọ́n máa tíráàpù lẹ́kúdé. Báwo ni nǹkan ṣe rí lọ́jọ́ yẹn? Báwo lẹ̀yìn ṣe gbọ́ bó lẹ̀yìn wà? Ó ṣe ẹni pé gbàtí a máa jáde gbàtí a máa kúrò ní láàárọ̀ ọjọ́ yẹn. Èmi àǹtí mi kan ọ̀pẹ láǹtí mi Rashida ọmọ ìyá mi náà ni bọ́dá ń táyé náà ọmọ ìyá mi náà ni àwọn tó ṣaláìsì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So aṣáájú agbowó lọ́wọ́ bàbá ká tó jáde ní láàárọ̀ wọ́n ti fún àwọn bọ́dá ń táyé ní 20 naira. Bẹ́ẹ̀t mo ń lọ bá Yami sálẹ̀ Yami ní òṣùṣúrú ọ̀bí kí n lọ bá bàbá mi lókè. Nígbà tí màá la dọ́dọ̀ bàbá bàbá ní kí n lọ bá àwọn ẹ̀gbọ́n mi máa ní mo ṣàǹké sí wọn lọ́rùn wa mo gbó bẹ́ẹ̀ mo ṣàǹké wọ́n ṣe mọ 5 naira kò dédé sí mi nìyẹn 5 naira ò gbọ́n kí ni mo fẹ́ rà kí ni mo fẹ́ fi rà tán. Aṣáájú sùúrù dídọ́ kọ bí wàá bo mọ bí 11:30 bí gbogbo sukùl ṣá ṣe dàrú ni ẹ mọ́tò 12 yẹn tán bẹ̀rẹ̀ sí ní táwọn oríṣiríṣi èèyàn ló ṣá bẹ̀rẹ̀ sí ní mú ọmọ wọn ṣe lu àgbo ní sukùl nìyẹn pé ṣọ́ọ́tì gbọ́n tó ń ṣẹlẹ̀ o àgbọn kankan báyìí àwọn ti kú o gbogbo òwúrẹ́ ti dàrú o ṣùgbọ́n oníkálukú máa lọ sí ilé o àwọn òbí wọn ti ń wá mú àwọn ọmọ wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan aṣáàbọ̀ ti wá mo bí aṣáàbọ̀ nígbà tá a máa débi òkèrò yẹn àárọ̀ náà gbà kọjá rárá mọ́ àkàṣà ọkọ̀ sọ pé ẹjọ́ ọjà kọjá ẹjọ́ ọjà kọjá la fi ń rí ọ̀nà ẹgbà kọjá tí òbí ara ti ń gbà kọjá yẹn làwọn èèyàn tó ń sọ fún wáyé pé nínú ọmọ yẹn náà rí ni wọ́n á fọ̀rùn tẹ bàbá yín o làǹtáyé tó jẹ́ ẹ̀gbọ́n wa pátápátá yẹn ti ẹ̀ ṣe pé fọ̀rẹ́ wọn pé bàbá bẹ̀tí pàtó máa kú bí ẹ̀ka dénú ní àti ọ̀nà ìgbàkọjá mọ́ rárá gbogbo ẹtì búlọ́ọ̀kù gan àwọn ẹlẹ́sẹ̀ mọ̀ pé lóòótọ́ ni bàbá ti kú o wọ́n á rò sọ́kàn mi pé bàbá tí mo gbowó lọ́wọ́ ẹ̀dọ̀ àlẹ́kò tó jáde ṣó ti ga tó pàánù nìyẹn ṣó ti ṣégin ṣó ti ga tó pàánù torí ọmọdé làwa ojú ìlú bẹ́ẹ̀ là wá ibi tí yọ̀ǹbá fẹ́ kú tó bá ti ga tó pàánù ṣàgbàfọ lọ gbótùgbótù mo bá lọdẹ máa gbókun wọlé ọtẹwọn sí yàrá practice tó tọ́jú ṣe practice ibẹ̀ láti wò wọn tí mo fi mọ̀ pé ẹ̀jẹ̀ àti mú ìmúrẹ́jẹ̀ ìwúrí wọn kò sọ́kọ́ ọdún ṣe wọn lórí rárá ìgbà ẹmu tí mo nípa yóò mú bọ́ọ̀lù pa bàbá mi so ṣáde gbọ̀n wọlé lé ṣá ṣáde sí wọn bẹ ti lu ṣá kọ́fù ṣá wà ń ta ṣá wọlù ṣá dàrú ṣá
Outla bitter tea, ekun, ake konju ti wo ya ija, pelu anwa isan, bi kidirin, eyi to ni stone, ninu kidney stone, yon metre, tesi ya mwa ikbe danu, o unkana si tuni o, lon shise, fun liver, aisan jedo jedo, hatu ma shise fun ati, eyen shuro, aile misoke sodo, dada, totun shise, fun ifunpa giga, high blood pressure, bakana, ogwe yite bani shuro, iseto, tamosi, prostate cancer, ogwa anwa isan ta la kale ye, pata pata, ni yo wogo gwesan, gwe yite wani magic star, lati re Bougi. Now Outla Bitter Tea ra e kan si won ni number 45 Middleton Garden Manchester M241AB tabi ke pe sori awon number to wa loju iworan yiye ati Nigeria's number yi pelu egbogi la Outla Bitter Tea ewe ati gbogbon bele won fi se agbe kale re pelu ra loni ko je yi si mo ijile ti wa nti wa se ri ta ba nso awon loni to ni agbe kale to yajo awon awo ti ayin lomo si ra se po e wo awon ise ti baba na ti se bare re o ise won re o challenge cup 1972 re o ni november 1972 ani lo mura mo je ki kokko mo gba ti won kokko se sensor gbara sensor be ni o ni November 25, 1973 lọjọ Sunday mo foju ri emi ri soja kan pelu CC kan won ni mo fe ka wa ni ile wa mo ti rayi mo si lege ni won ka gbogbo ara ni ka ni 1973 then e je ka wa ru 1973 sasiko yi ti a ba ntun ni la gbo o ma ntun fun ni ki le ro bo fa o je be ni pe en to lo ma fi ise won ran bílẹ̀ ẹ̀kọ́ fi ọ̀nà bílẹ̀ ẹ̀kọ́ gbogbo ohun tó ṣe wọn gidi ni mi ò rò bí agbóná kọ̀ọ̀dù ẹ̀ mi lẹ́yìn ìgbà tó bá pààyàn dà mi ò rò bí rẹ́kọ̀ọ̀dù ẹ̀ ó lẹ́ lè ta ó lè ta àmọ́ tó bá gbé ẹ̀rù mi wà láyé kó kọ́ ni gidi bẹ́ẹ̀ tó sì wà láìfù tó ṣe ṣe kí rẹ́kọ̀ọ̀dù ẹ̀ kọ́ máa gbọ́ bẹ́ẹ̀ ti àsìkò táyìn là kú sí ọlọ́run fi kú kò láṣìí rẹ́pọ̀dù ẹ̀ ó ṣe ń ta gbogbo àwọn olórin gan tó wà ní àgbáyé gan lọ́wọ́lọ́wọ́ yìí mi ti rí lẹ́yìn tí rẹ́pọ̀dù ẹ̀ bá táyìn rà. ó mà ti lé ní ogójì ọdún irun kú ló pa ìlà lẹ́ẹ̀kan sí irun kú ló padà dì í. kú ọlọ́run lẹ́yìn la máa rí kú padà dì wá. ẹ mọ̀ pé nísìnyí mo lè lọ rẹ̀ kí mi àtọ̀rẹ́ mi jọ mọ́ wà ara wa àpéǹdẹ̀ láìkì ẹ̀ irúkú tó pa bàbá mi ó kọ́ irú mi náà ó kọ́ mi lọ́gbọ́n ni mo lè lọ́rẹ̀ náà kí n máa mọ́ rẹ̀ mi káàkiri mo bìí máa ń jẹ gbogbo nǹkan mi sára pé káyọ̀bá máa mú mi káyọ̀bá máa mú mi nígbà tí o bá ń jẹ nǹkan sára tí o bá ní káyọ̀ máa mú mi ẹni tó wà lẹ́yìn mi ń kọ́ ìyẹn ní ayé mi ìyẹn náà so irú kó tó pààlà ìjìnlẹ̀ ó kọ́ àwa lẹ́yìn ọgbọ́n ni mo káyé finú wọn èyí ìbínú ò ṣe kinní sá tó alájú fúnra ẹ ló ṣẹra ìdí ṣe kì í ṣe kọ́ pa wọ́n gbòde wá gbowó òde gbogbo ẹni bí wọ́n fẹ́ gbòkò pé wọ́n wá pé èmi mímọ ẹni ṣe lébi sí ni wọ́n ní mánìjà mi ṣe wà ní mánìjà wá gbowó lọ́wọ́ wọn tó gbòde wá kó má fi jíṣẹ́ fún mi kó wá sá lọ káwọn tó wá gbòde wọn á má dà mí láàmú ṣé mi lẹ kówó fún mi ìyẹn kọ́ lẹ kówó fún mi pẹ̀tọ́ orúkọ mi lẹ fi kó owó lẹ̀ ṣùgbọ́n tó fa ìdíjà wọn nìyẹn èdè ní gbogbo ọmọ wúrà ọmọ tù ọmọ anigiládé mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n bí mi sínú iṣẹ́ eré o mo dàgbé ọtọ́ apá oko ṣe inú dùn ara ń dáwọ́. gbogbo ohun tá à ń ṣe lónìí ìtọ́ni tó bá dọ̀la o ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé lọ́mọ wúrà díẹ̀ òun lèmi tún wà yìí báwa ni ọba dàgbà tá a bá lọ wọn sọkàn ti wà á ní ká máa ṣe dáadáa kì í ṣe nítorí òní ìṣẹ́ tó para rárá mistake làlájì ṣe tí bàtí ń gbé agbọ́n lọ jí wọn látọjú omi ni wọn lè ṣe mistake rẹ bẹẹ ti já ẹ pé ẹni tí mo ti ń wá láti ọjọ yìí jẹ́ kí n dé kí n lọ bá a tó bá gbélé bí náà tó sùn mi ó tún máa yàtọ̀ ètìta ló sùn bẹẹ ti
mistake tawọn kan se njo ele ni pe gbogbo se ara won lo ti ye bo Ibadan lo ni pe o lo ba awon lo de ba ti ja lo ba ta ti dunga lu lara ta la je so pe emi o kura lo do ti mu ta la di to ko ti ele se bo pa la di ara ni bo lo ma si lo mo wura si itanu se mo si ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro Caribbean Cash and Carry wà ní Rayam Excess RM139YS, Up Minister Road, South Rayam, London. Gbogbo ẹ̀yìn tẹ wà ní London pátá. Ó yá ẹni ṣọlọ́dọ̀ Arahim Afro Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan. Ni fokan balẹ wa.